tó jìnnà sí òótọ́ kò sí tí ń jálùjánnà o kò sí nǹkan kan tí ń jálùjánnà wọ́n kàn fi ń dẹ́rù báyé ni kò sí tí ń jẹ́ná wọ́n fi ń dẹ́rù báyé ni o. táwa ń sọ fún yín nípa iná àti àlùjánnà pé kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ Olódùmarè ọ̀dá tí ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀san lolódùmarè dá. Ọlọ́run ò bímọ kò níyàwó kò ní kankan ṣùgbọ́n ẹ̀san ńkọ́ ọmọ àkọ́bí Olódùmarè ni. tá a bá pèèyàn lákọ̀bí a lè pè láyànfẹ́ àbí kinní kankan àkọ́bí Olódùmarè lẹ̀san. ìwọ tó gbáyé tó ń ba tèèyàn jẹ́ kó o tó kú ó rí ìwọ tó gbáyé tó tún téèyàn ṣe àbí orí ti nǹkan tí ń bàjẹ́ ẹnìyẹn. ẹ̀tàn tí wọ́n ń sọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé ẹ wá gbọ́ ẹ máa bọ̀ ẹ wá gbọ́ lónìí bí Olódùmarè ṣe dá ayé ẹ máa bọ̀ wá gbọ́ téèyàn bá ń sọ fún yín wípé ìṣẹ̀ṣe ló mọ ìtàn ìpìlẹ̀ àwa oníṣẹ̀ṣe la mọ ìtàn ìpìlẹ̀. bá hàn irọ́ funfun báláú irọ́ ẹlẹ́tàn ni wọ́n. kí ló dé tá à ń tanra wa kí ló dé tẹ̀ ń ba yára kálà ń ba yára wa jẹ́ fún. Bíbélì náà sọ ní àwọn ẹsẹ̀ kan tó ní tí ẹ̀yin bá mọ òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. òtítọ́ táwọn oníṣẹ̀ṣe mọ̀ ló ń sọ wá di òmìnira o. tá a ṣe dúró lórí ẹsẹ̀ wa dòní. ẹ má bọ̀ ẹ wá gbọ́ ìtàn ayé àti ọ̀run Olódùmarè ṣe dáa. ìgbà tí bàbá mi Àjàlọ́run tó fẹ́ dá ayé kò pé sẹ́nìkan o kò tí Jésù ò tí ì dé ńgbà náà o ànábì ò tí ì dé o kò tí ì ti ń jẹ́ Fíráúnà o kò sí ti ń jẹ́ Fíráúnà láyé ńgbà náà. wọ́n wá ń pa irọ́ wọ́n ń sọ ìtàn wọ́n ní ọgbà àjàrà ibẹ̀ náà bí Jésù sí kinní kan níbo lọgbà àjàrà wà kò sọ ọgbà àjàrà kankan bí kankan àròsọ àwọn sáyẹ́ntìsì torí wọ́n pé tán lè ba tèèyàn jẹ́ pẹ̀lú ọgbọ́n. ẹ wá wáyé àwa tá a wà láfíríkà lónìí orúkọ tèmi ni Ọbalóhùn Ọmọ́táyọ̀ Àkànbí òòṣà Àkànbí irúnmọlẹ̀ nípa ọ̀rọ̀ tí à ń bá bọ̀ àbí ẹni ọba lọ ló bá kú ọ̀rọ̀ tá à ń bá bọ̀ nípa ìdásílẹ̀ ayé àti ọ̀run. nígbà tí Olódùmarè ṣe tán tó fẹ́ rán òjíṣẹ́ wá sí pílánẹ̀tì tí a wà yìí Ọ̀rúnmìlà lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ rán. nígbà tó rán Ọ̀rúnmìlà pé kó máa bọ̀ wá sí pílánẹ̀tì yìí Ọ̀rúnmìlà dé ó lè jábọ̀ fún Olódùmarè àwọn nǹkan àṣepamọ́ ẹ̀mí ó pọ̀ káàkiri ọ̀kan nínú rẹ̀ ńlò lè rí Olódùmarè wá sọ fún pé ọmọ kò rí ibẹ̀ ní ìgbà 3 ọ̀tọ̀ọ̀tọ̀ lójúmọ́. èyí ò ní ìgbà àárọ̀ tá à ń lò ìgbà ọ̀sán ìgbà alẹ́ Ọ̀rúnmìlà ń kórè ibẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. nígbà tó yá ó sọ f'Olódùmarè ó ní bàbá ẹ dákun ẹ dábọ̀ ẹ fi yèdé nú ẹ fi yèdé kù ẹ fi yèdé gbẹ̀dùgbẹ̀dù ara kò sí ohun bùjókòó kò sí ohun àǹfarátì kò sí bí aṣẹ ìfẹ́ rẹjú kéèyàn ṣe ìsinmi kò sí kankan níbẹ̀ gẹ́gẹ́ báyìí lọ́dọ̀ wa lọ́dọ̀ yín báyìí bàbá. Olódùmarè wá ní ọ̀dà ìwọ Ọ̀rúnmìlà máa lọ tílẹ̀ bá ti mọ́ máa lọ torí tílẹ̀ bá ti ṣú Ọ̀rúnmìlà máa lè jábọ̀ fún Olódùmarè pé tó tún rí nì tí máa ń kórè tí máa ń rọgbà ká gbogbo ayé. ta ló sọ fún yín pé Ọ̀rúnmìlà ṣe áńgẹ́lì Ọlọ́run
kì í ṣòjíṣẹ́ Olódùmarè, áńgẹ́lì ni, áńgẹ́lì l'Ọ̀rúnmìlà, òun l'Olódùmarè rán. Ó wá pòrì nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ń pòrì lójúmọ́, ó wá ń pòrì. Ń bọ̀ ṣe díẹ̀ tó tó àkókò kan, Ọ̀rúnmìlà béèrè lọ́wọ́ Olódùmarè pé kó fún un ní nǹkan bùjókòó. Olódùmarè wá ní kó máa lọ, ó wá fún un ní omi. Nígbà tí ó fi padà dé, ó bá ayé tí gbogbo ẹ̀ ti jásán omi. Ó bá ayé tí gbogbo ẹ̀ ti jásán omi. Láyé ìgbà náà, Ọ̀rúnmìlà wá dúró lórí rẹ̀, ó lóore. Sẹ́mọ̀, kò sí ẹni tó bá rí nǹkan ìjọjú tí ìpayà ò kọ́kọ́ ní bá, ó kọ́kọ́ jókòó, ó kọ́kọ́ dúró lórí rẹ̀ ni. Ó wá lóore lórí rẹ̀, kò lè jókòó, kò lè sùn, kò lè ṣe kankan, ó wá lóore lórí rẹ̀. Nígbà tí ó tó àkókò tí ó lè jábọ̀ padà, ó ní bàbá mi, mo débẹ̀, mo bá a tó tẹ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ṣùgbọ́n bí mo ṣe dúró lórí rẹ̀ báyìí, ń mì ló wá mú mi, mo wá fi bẹ̀rẹ̀ mọ́lẹ̀ pé ìmọ̀ yóò ṣe jẹ́. Olódùmarè wá ní ìwọ Ọ̀rúnmìlà, o ò mọ̀ bí ó ṣe jẹ́, bó ṣe jẹ́ náà ló rí hùn. Láyé ìgbà náà, omi kì í ṣọ̀tá ènìyàn, omi kì í gbé ẹnìkankan lọ, omi kì í gbéyàn mì, èyàn kú sódò, èyàn kú sínú omi. Ṣùgbọ́n kí ló fà á? Bó o ṣe lóore lérí rẹ̀, Ọlálóore náà ló kọ rẹ̀. Ọlálóore lorúkọ omi tómi jẹ́. Ṣùgbọ́n ìmì tí Ọ̀rúnmìlà sọ fún baba ńjọ́ kínní àná pé mímì tí ń mì ló jẹ́ lóore lórí rẹ̀. Mímì tí ń mì ńlá pè títí tàbí sọ́dọ̀mi lónìí. Ó mì lásọdọ̀mi o. Gbogbo ayé ẹ gbọ́. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ó ṣe wà nínú Fánù o, Ifá ṣe fi kọ́ wa, òpìtàn ayé àti ọ̀run nifá. Ẹ mọ̀ràn tó moyún nù gbín ìnifá. Olódùmarè ní Ọ̀rúnmìlà kó mọ́ padà, kó mọ́ wá sí pílánẹ̀tì tá a wà yìí mọ́, ilé ayé tá a wà yìí. Ó lóun rán òjíṣẹ́ mi. Ìgbà náà ló wá pe Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun tí ń bá wọn gbòde ìrànjẹ́, ikú iké, ọ̀rọ̀ ọkọ àfín, adábàjẹ̀gbín. Ló wá pè é, ló wá bu ilẹ̀ sínú ìkarahun ìgbín. Ó bu iyẹ̀pẹ̀ sínú ìkarahun ìgbín. Ó fún ní adìẹ òkòkó oníka márùn-ún, ìka márùn-ún báyìí ladìẹ ní. Ó wá tún fún ní ẹyẹlé. Ó ní kó mú lọ síbẹ̀, tó bá ti débẹ̀, ó ṣàlàyé fún Ọbàtálá bó ṣe ṣe. Nígbà tí Ọbàtálá délé ayé ní pílánẹ̀tì tá a wà yìí, ó ní kó da iyẹ̀pẹ̀ ọwọ́ rẹ̀, ó dà kalẹ̀. Iyẹ̀pẹ̀ hù nílẹ̀. Ẹni àwọn ọmọ fi ń dáṣà fún àwọn èèyàn pé ilẹ̀ òrùké fún ọ̀tẹ̀, ò ní dì sọ́fín ayé. Ilẹ̀ bá ru sókè. Òrìṣà gbé ẹyẹlé bọ̀, ó gbé lórí rẹ̀. Ẹyẹlé tàn, bí ń ṣe ń fẹsẹ̀ tàn, bẹ́ẹ̀ ni ilẹ̀ ń fẹ̀, bẹ́ẹ̀ ni ilẹ̀ ń pọ̀ sí. Nígbà tó yá, ó rí i pé ẹ̀gẹ̀ ló kù tí ń tàn, ó rí i pé kò ságbára fún mọ́nù, ó láti mú ẹyẹlé. Ó gbádìẹ kalẹ̀. Adìẹ náà bá bẹ̀rẹ̀ sí tàn, ó tàn dáadáa. Nígbà tádìẹ tàn dé ògúdá kan, torí pé kò síbi tí àwọn bá rìn sí tí kò sí ilẹ̀. Nígbà tó rí i pé táwọn bá ti tàn kò sí ibi tí àwọn rìn sí ní ilẹ̀, ó tàn débẹ̀.
ó bá padà sọ́dọ̀ Olódùmarè. Bàbá, iṣẹ́ tẹ́ rán mi mo ti jẹ́ ẹ̀. Iṣẹ́ tẹ́ rán mi mo ti jẹ́ ẹ̀. Wọ́n wá lò bẹ́ẹ̀ fún tó pẹ́. Wọ́n lò bẹ́ẹ̀ ó pẹ́ lọ́dọ̀ Olódùmarè. Ó wá ní ìrìn ẹ̀yin òjíṣẹ́ míì lọ sórí ibẹ̀ yẹn, sórí ilẹ̀. Ṣé ẹ mọ̀ pé ibi tí yẹ̀pẹ̀ wà, oko ti hù, igi ti hù. Gbogbo àwọn ẹranko tẹ́ ń wò wọ́n ṣàgbà wa o. Erin mi ni, erin lókun ni, erin kìnní kan ni, ẹkùn ni, gbogbo àwọn ẹranko ṣàgbà ènìyàn nílé ayé. Nígbà tí Ọ̀rúnmìlà ó fi dé, Olódùmarè ti dà àwọn oríṣiríṣi àwọn nǹkan kalẹ̀. Olódùmarè ti dà wọ́n kalẹ̀. Wọ́n wá ń béèrè lọ́wọ́ bàbá, ilé ayé yìí bóò ni yóò rí nígbà tá a bá padà débẹ̀? Ó ní kò lè yé yín. Ìdí náà tí ayé ò fi yé ẹnìkankan o.